Hallelujah o. Èní ni ọjọ́ karùn-ún nínú ìpele kìíní ti àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Òjò ẹ̀mí mímọ́ rọ̀ sí mi lórí báyìí lórúkọ Jésù. Òjò ẹ̀mí mímọ́ rọ̀ lé orí mi, rọ̀ sínú ayé mi, rọ̀ sínú iṣẹ́ mi lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí agbára bà lé mi ní orúkọ Jésù. Agbára rẹ Olúwa jẹ́ kó bà lé mi, jẹ́ kó bà lé mi. Gbágbára wọ̀ mí, agbára wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Agbára látòkè wá, ó yá gbé wọ̀ mí. Agbára dà, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀mí mímọ́ kó mi dé àkúnwọ́ sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó yá kó mi dé àkúnwọ́ sílẹ̀. Kó ayé mi dé àkúnwọ́ sílẹ̀. Kó ayé mi dé àkúnwọ́ sílẹ̀. Kó mi dé àkúnwọ́ sílẹ̀. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀mí mímọ́ la ojú mi ní ọ̀nà ìyanu ní orúkọ Jésù. Fún mi ní ojú tó ń rí, fún mi ní etí tó ń gbọ́, ṣí mi létí, ṣí mi lójú, ṣí mi létí, ṣí mi lójú lórúkọ Jésù. Wá la ojú mi ní ọ̀nà ìyanu, la ojú mi ní ọ̀nà ìyanu, la ojú mi ní ọ̀nà ìyanu ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀mí mímọ́ ṣí gbogbo agbègbè ayé mi láti rí, láti mọ̀ àti láti ní òye àwọn àdìtú ọ̀rọ̀ rẹ, àdìtú ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa fàdìtú ọ̀rọ̀ rẹ hàn mí, fàdìtú ọ̀rọ̀ rẹ hàn mí. Wá ṣí mi níyè, Olúwa ṣí mi níyè, ṣí mi létí, ṣí mi lójú, ṣí mi. Olúwa mo fẹ́ rí, mo fẹ́ gbọ́, mo fẹ́ máa ní òye ọ̀rọ̀ rẹ, òye àdìtú ọ̀rọ̀ rẹ. Olúwa fi yé mi, Olúwa fi yé mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo kọ gbogbo ọfà búburú tí wọ́n ta sínú ìgbé ayé mi, ìgbé ayé ẹ̀mí mi ní orúkọ Jésù. Ọfà ibi, ọfà ìrẹ̀wẹ̀sì tí a ta sínú ìgbé ayé ẹ̀mí mi, ó yá ta padà lórúkọ Jésù. Ta padà lórúkọ Jésù. Ta padà lórúkọ Jésù. Ó yá ta padà ní orúkọ Jésù. Mo kọ gbogbo ọfà ibi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ibùgbé àìsàn nínú ayé mi, ó yá mo sọ di aláìlágbára. Mo fi iná bá ọjà ní orúkọ Jésù. Ó yá dahoro, ó yá gbiná, gbiná. Ibùgbé àìsàn nínú àgọ́ ara mi, ó yá gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù. Ó yá gbiná sọ̀rọ̀. Mo sọ di aláìlágbára. Ó yá gbiná lórúkọ Jésù. Gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àṣẹ agbára ìwòsàn ẹ̀mí mímọ́, ó yá ṣàn wọnú ẹ̀yà àgọ́ ara mi lọ báyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yà àgọ́ ara mi, ó yá gba agbára ìwòsàn ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Gba agbára ìwòsàn ẹ̀mí mímọ́. Olúwa wò mí sàn láti orí mi títí dé àtẹ́lẹsẹ̀ mi. Àṣẹ agbára ìwòsàn ẹ̀mí mímọ́, ó yá wọnú ayé mi lọ, wọnú àgọ́ ara mi lọ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àìsàn tí wọ́n àti ojú àlágbìn sínú ayé mi, ó yá jáde, ó yá padà sọ́dọ̀ ẹni tó rán ní orúkọ Jésù. Àìsàn ojú àlá, àìsàn tí wọ́n ti ojú àlá gbìn sínú ayé mi, ó yá jáde, ó yá jáde nípa iná, jáde nípa àrá, jáde, ó yá jáde fi iná, ó yá jáde nípa iná ní orúkọ Jésù. Ó yá ta padà sọ́dọ̀ ẹni tó rán, ó yá ta padà kógun ó padà tó lógun lọ. Kógun ó padà tó lógun lọ. Ìyè ni mo yàn, mi ò yàn kú. Kógun ó padà tó lógun, yóò yá padà sọ́dọ̀ ẹni tó rán ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìpìlẹ̀ Sátánì tí ó ń yọ ìtẹ̀síwájú ayé mi lẹ́nu, ó yá kí ìmìtìtì àtòkè wá kó gbọ̀n ọ́ dànù ní orúkọ Jésù. Ìmìlẹ̀ tìtì àkòtòkè wá, ó yá gbọ̀n wọ́n dànù, gbọ̀n wọ́n dànù. Ìpìlẹ̀ Sátánì, ó yá di gbígbọ̀n sọnù, ó yá di gbígbọ̀n sọnù nípa ìmìtìtì àtòkè wá ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìfarahàn àwọn irúgbìn ibi nínú ayé mi, ó yá di asán nípa ẹ̀jẹ̀ Jésù, di asán nípa ẹ̀jẹ̀ Jésù, di asán nípa ẹ̀jẹ̀ Jésù, di asán nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yá gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àdàlù nínú ẹ̀jẹ̀ mi, di asán nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yá mo fọ̀ ọ́ dànù, mo fọ̀ ọ́ dànù nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ tí a fi rà mí padà lórí igi àgbélébó. Ó yá máa fọ̀ wọ́n dànù, fọ̀ wọ́n dànù, fọ̀ àdàlù dànù nínú ẹ̀jẹ̀ mi ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo ìdáàbò ẹ̀mí òkùnkùn lòdì sí àlàjá mi, ó yá yangbẹ di eérú ní orúkọ Jésù. Ó yá yangbẹ, ó yá gbiná, ó yá yangbẹ, ó yá gbiná, ó yá yangbẹ. Gbogbo ìdáàbò kí ìdáàbò tí àwọn òkùnkùn gbé dí ọ̀nà mi, gbé dí ọ̀nà àlàjá mi, ó yá gbọ́rọ̀ Olúwa, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó yá yangbẹ di eérú, yangbẹ di eérú, yangbẹ di eérú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wálẹ̀ jìn nínú ayé mi, ó yá gba iná Ọlọ́run, gba iná Ọlọ́run,
Ọlọ́run, gba iná Ọlọ́run, gba iná Ọlọ́run lórúkọ Jésù. Iná wá jó wọn run. Iná wá jó wọn run. Gbogbo ogun tí mo jàjàjà tí kò ṣẹ. Iná wá jó wọn run. Ó yá gba iná Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo ìṣòro tó ti wálẹ̀ jìn nínú ayé mi, ó yá gba iná Ọlọ́run, gba idà, gba iná Ọlọ́run, gba idà, gba iná Ọlọ́run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo àsopọ̀ òkùnkùn gbogbo àsopọ̀ òkùnkùn sí gbọ̀ngbọ̀n ayé mi, yarọ́ ní orúkọ Jésù, yarọ́ ní orúkọ Jésù. Gbogbo àsopọ̀ òkùnkùn sí gbọ̀ngbọ̀n ayé mi, ó yá yarọ́ dànù, yarọ́ dànù, yarọ́ dànù, yarọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìkórajọpọ̀ ibi tí wọ́n ṣètò lòdì sí àyànmọ́ mi, ó yá ẹ túká sí ìdahoro, ẹ túká nípa iná, ẹ túká nípa àrá, ẹ túká nípa iná, ẹ túká nípa àrá. Ẹ túká, ìjì gbígbóná kó jà yín ká ẹ túká, ó yá ẹ túká sí ìdahoro ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹnikẹ́ni tó jókòó tó ń jọba nínú ipò mi, iná Ọlọ́run ó yá mú wọn kúrò, iná Ọlọ́run gbọ̀n wọ́n dànù, iná Ọlọ́run ṣí wọn nídìí lórúkọ Jésù. Gbogbo ẹni tó jókòó lórí ipò tó yẹ kí n jókòó sí, ó yá iná Ọlọ́run alààyè, àrá Ọlọ́run alààyè, ẹgbà Ọlọ́run alààyè, kòbókò Ọlọ́run alààyè, ó yá ṣí wọn nídìí, ó yá ṣí wọn nídìí, ó yá ṣí wọn nídìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Inú túbú òkùnkùn tí wọ́n tì mí mọ́, iná Ọlọ́run ó yá fọ́ gbogbo túbú, fọ́ gbogbo túbú, fọ́ gbogbo túbú, ó yá máa fọ́, ó yá fọ́ túbú. Mo jáde kúrò nínú túbú ayé ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Láti inú àjà ilẹ̀ ìwà ìkà ibi tí wọ́n ń ti àwọn ọba sí nínú ẹ̀wọ̀n, má jẹ̀mọ́ Ọlọ́run mú mi jáde, mú mi jáde, mú mi jáde kúrò nínú ẹ̀wọ̀n alájọbí, kúrò nínú àtìmọ́lé alájọbí tí wọ́n ń ti àwọn ọba sí. Olúwa mú mi jáde, má jẹ̀mọ́ Ọlọ́run alààyè, má jẹ̀mọ́ orí òkè àgbélébùú, má jẹ̀mọ́ tí Jésù fi ta ìjẹ́ rẹ̀ sílẹ̀, ó yá mú mi jáde, fà mí jáde, fà mí jáde, fà mí jáde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Orí adé ọba mi jáde kúrò nínú ibojì ní orúkọ Jésù, ó yá jáde kúrò nínú ibojì. Orí adé ọba mi ó yá jáde kúrò nínú ibojì. Orí adé lórí mi jẹ́, ó yá jáde kúrò nínú ibojì ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo gba ìbápàdé ògo ní orúkọ Jésù. Mo gba ìbápàdé ògo pẹ̀lú Ọlọ́run ògo ní orúkọ Jésù. Mo gba ìbápàdé ògo lórúkọ Jésù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọkàn mi di pẹpẹ fún Olúwa ní orúkọ Jésù. Di pẹpẹ Ọlọ́run alààyè. Ìwà ayé mi pátápátá ó yá di pẹpẹ fún Ọlọ́run alààyè. Níbi tí Ọlọ́run yóò máa gbé ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Ọkàn mi kọ̀ láti rán iṣẹ́ òdì sí àgọ́ ara mi ní orúkọ Jésù. Ìwọ ọkàn mi, ó yá kọ̀ láti rán iṣẹ́ òdì sí àgọ́ ara mi ní orúkọ Jésù. Ìwọ ara mi kọ̀ láti gba iṣẹ́ òdì. Ìwọ ọkàn mi kọ̀ láti rán iṣẹ́ òdì sí àgọ́ ara mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo àyídáyidá Sátánì tí wọ́n ṣe lòdì sí àyànmọ́ mi, gba ìjákulẹ̀, ìṣẹ́po méjì ní orúkọ Jésù. Ó yá gba ìjákulẹ̀, gba ìjákulẹ̀, gba ìjákulẹ̀. Àyídáyidá Sátánì lòdì sí àyànmọ́ mi, ó yá máa gba ìjákulẹ̀, ó yá gba ìjákulẹ̀ ní orúkọ ti Jésù. Ó yá gba ìjákulẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo àlẹ̀mọ́ àìnítẹ̀síwájú nínú ẹ̀ ní ẹ̀yà ayé mi yòówù, ó yá ṣí dànù nípa ẹ̀jẹ̀ Jésù. Ṣí dànù, ṣí dànù, ṣí dànù, ṣí dànù, ó yá ṣí dànù, ó yá ṣí dànù, ó yá nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nípa ẹ̀jẹ̀ Jésù, ó yá ṣí dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo èròǹgbà ibi lòdì sí ayé mi, lòdì sí ẹbí mi, lòdì sí iṣẹ́ mi, lòdì sí ètò owó mi, ó yá gbẹ dànù láti gbòǹgbò ní orúkọ Jésù. Gbẹ láti gbòǹgbò rẹ, gbẹ dànù, gbẹ dànù, gbẹ nípa iná, nípa àrá, ó yá gbẹ dànù láti gbòǹgbò ní orúkọ Jésù. Gbẹ tí gbòǹgbò rẹ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo gbòǹgbò àwọn ìṣòro olórí kókó nínú ayé mi, ó yá kí àáké Ọlọ́run alààyè kó gé wọn dànù, ó yá gé wọn dànù. Àáké Ọlọ́run alààyè, ó yá gé wọn dànù, gé wọn dànù ní orúkọ Jésù. Gé wọn dànù, gé wọn tí gbòǹgbò dáná sun wọn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìkan tẹ̀mí nínú ìpele ayé mi, ó yá yangbẹ̀dì eérú, gbiná kó yangbẹ̀dì eérú, gbiná kó yangbẹ̀dì eérú, gbiná sọnù kó yangbẹ̀dì eérú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé òun yóò praise the Lord. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Ó sì wípé ọ̀rọ̀ Ọlọ́run wípé òun yóò mú ọdún wọn ní padà fún mi, èyí tí èṣù, kòkòrò jewéjewé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jewéjewé mìíràn ti fi jẹ
ní orúkọ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù, Olúwa yóò fọ ilẹ̀ mi mọ́, yóò sì tún wẹ àtẹ́lẹwọ́ mi àti àwọn ohun ìní mi mọ́. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.